Bóò ni o, ṣe dáadáa la wà. Àkókò ọ̀rọ̀ pẹ̀lú Àríkẹ́ Ẹwà. Lónìí, a máa ṣe àgbéyẹ̀wò àwọn òwe Yorùbá kan. Àkọ́kọ́, ẹni dádé ti kúrò lọ́mọdé. Bẹ́ẹ̀ ni o, ẹni tá a bá ti fi sí ipò àgbà, ẹni tá a bá ti fi àwọn ojúṣe kan lé lọ́wọ́, ẹni tá a bá ti fi sí ipò pàtàkì, ẹni tó bá ti dàgbà tójú bọ́, ó ti kúrò ní ipò ọmọ ọwọ́. Ẹni tó bá ti jẹ́ olórí, tó ti lọ́mọ lẹ́yìn tó ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, ó ti kúrò lọ́mọdé. Ìkejì, bá a bá sọ̀kò sọ́jà, ara ilé ẹni ní bá. Kó tó sọ̀rọ̀ sẹ́nì kejì, fi wára rẹ wò. Kó tó hùwà sẹ́lòmíràn, fi dán ara rẹ wò. Torí láyé òde tá wà yìí, kódà bó o bá sọ̀kò sọ́jà, tàkò ní òdùn wájú orí rẹ̀. Bá a bá sọ̀kò sọ́jà, ara ẹni ní padà wá bá. Ìwà tó bá wù sẹ́lòmíràn, ọ̀rọ̀ tó bá sọ sẹ́lòmíràn, ìṣesí rẹ sẹ́lòmíràn, tètè fi ru ara rẹ wò pé ṣé ohun tó o lè gbà ni. Torí bá a bá sọ̀kò sọ́jà, ara ilé ẹni ní bá. Mo rò pé a rí ẹ̀kọ́ kan sí méjì kọ́ nínú àkókò ọ̀rọ̀ pẹ̀lú Àríkẹ́ Ẹwà lónìí. Ó tún di ìgbà mìíràn tá a tún pàdé. Ẹ ṣé gan.